Abiyamọ ló ń ṣọjọ́ ìbí o, Ayọ̀ọ́lá ló ń ṣọjọ́ ìbí o, Abọ́sẹ̀dé ló ń ṣọjọ́ ìbí o. Mọ́mì wọ́n pẹ́ láyé yìí o. Ìyá ni wúrà, bàbá ni dígí, ẹ̀jẹ̀ gẹ́gẹ́ kò gbọ́dọ̀ jábọ́. Ẹ̀jẹ̀ gẹ́gẹ́ abiyamọ ni ẹgbẹ́ o. Abiyamọ ló ń ṣọjọ́ ìbí o, Ayọ̀ọ́lá ló ń ṣọjọ́ ìbí o, Abọ́sẹ̀dé ló ń ṣọjọ́ ìbí o. Mọ́mì wọ́n pẹ́ láyé yìí o. Adániwáyé àmọ̀dúpẹ́ o, fóore ọ̀fẹ́ wíwà láyé lórí abiyamọ tí sọ́jọ́ bí lórí o, kórìjọ pẹ́ láyé. Ẹ̀yin jó Ẹlẹ́dùmarè mo tún dé o, orí ọ̀fẹ́ lẹ́mí gígùn nílé ayé. Bàbá lẹ́kan lọ́dún ó yẹ ká fọpẹ́ fóníbọ̀ rẹ̀. Èyí ló mú o káwọn àbúrò lóbìnrin tọmọ sẹ́rí biribi tẹ́ni ìrètí ṣe nílé ayé gbówó ńláńlá fún mi. Pé ẹyin tó Olódùmarè bàbá Ìbàdàn wọ́n bá wa kẹ̀gbọ́n àwa tí sọ́jọ́ òbí lóní o. Tó rábìámọ ní kórìjọ pẹ́ láyé. Mrs. Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé o, ọmọ bàbá mi tí jẹ́ Johnson kórìjọ jẹ́ ọmọ pẹ́pẹ́pẹ́ kó rọ́mọ ọmọ lókè pẹ́. Mrs. Adéyínká o, Mrs. Ijuade, Mrs. Adétutù àti Miss Adétọ́lá mẹ́ pé kí n súré tètè kí n máa súré fábíàmọ tí sọ́jọ́ bí lóní o. Miss Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé o, àyà sí tù mẹ́ẹ̀dá gọ́jọ́gọ́jọ́. Wọ́n pé ìgbà lé rẹ̀ lé àwo lé rẹ̀ lé ní lọ́lá Olódùn tó màrè. Gbogbo tó ti jùlọ láyé bí ò ní padà jù ọ́ lọ báyé ìbánjáyé. Ó ní kò náà bí ìkọ́ná bí ò ní kọ́ lọ́lá Olódùmarè ọba mi. Wọ́n pé ìwòye ọdún tó ń bọ̀ nínú ọlá, ìwòye ọdún tó ń bọ̀ nínú ògo tó ju ògo lọ ni. Nínú ẹ̀gúnbọ̀ rẹ́bẹ́rẹ́ tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lá Olódùmarè ọba torí ṣe tó dá gbogbo wa. Ìyá wa ẹ ò ní bá ìsàn ló gbà. Bí mo bá ń ṣàdúrà kẹ́ ẹ mọ̀ ṣá mi kíkan gbogbo sẹ́rí biribi tẹ́ ẹ ti ṣe lórí ọmọ. Ẹ níjà lórí ìdùbúlẹ̀ ìsàn lọ́lá Olódùmarè ọba mi. Mrs. Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé mama ìfẹ́ olúwa ọlámi ìdè aya Ọládìméjì ni mo ń ké sí. Tóbi tì mí lẹ́yìn àti tara olúwa ó ń rere òní tán lọ́dẹ̀ yìí lọ́lá dání wáyé. Mrs. Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé aya Ṣítù mama Michael ìfọlá olúwa ni mo ń ké sí. Michael tí mo wí yìí ló bí ọ̀rẹ́ ló tún bí ire ó ń rere òní tán lọ́dẹ̀ rẹ̀ lọ́lá dání wáyé. Abiyamọ ló ń ṣọjọ́ ìbí o, Ayọ̀ọ́lá ló ń ṣọjọ́ ìbí o, Abọ́sẹ̀dé ló ń ṣọjọ́ ìbí o. Mọ́mì wọ́n pẹ́ láyé yìí o. Ìyá ni wúrà, bàbá ni dígí, ẹ̀jẹ̀ gẹ́gẹ́ kò gbọ́dọ̀ jábọ́. Ẹ̀jẹ̀ gẹ́gẹ́ abiyamọ ni ẹgbẹ́ o. Abiyamọ ló ń ṣọjọ́ ìbí o, Ayọ̀ọ́lá ló ń ṣọjọ́ ìbí o, Abọ́sẹ̀dé ló ń ṣọjọ́ ìbí o. Mọ́mì wọ́n pẹ́ láyé yìí o. Mrs. Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé máa dá gọ́jọ́gọ́jọ́. Owó Olódùmarè lóde ọ̀làdé ògo. Olọ́lá òbímọ tó yanjú. Gbajúmọ̀ tún ní ọlá àwùjọ abiyamọ onínúure. Èjì ògbọ̀rẹ̀ ẹlẹ́ta ló gbà. Adé fún Mrs. Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé tó sọjọ́ bí lo ní o. Ajá Adéníkẹ́ ìrọ̀rùn ló bá dé gbogbo máa jẹ́ sàmóńgé sí abiyamọ onínúure.
ọ̀rẹ́ ní mọ́tàláì Ayọ̀mídé Ọláǹkàgò ní gbogbo Manchester náà ní èso níyà yín láéláé lọ́lá Olódùn tó márè. ọ̀rẹ́ òtítọ́ ló ní oko lọ́rẹ́ èké orí ìrẹ́pẹ́ ò lọ́rẹ́ ọ̀dàlẹ̀ àwọn abiyamọ ló fi sọ̀rẹ́ o. wọ́n wá panupọ̀ wọ́n ní kí n bá ọ délé bàbá rẹ̀ a kì í mọ̀lẹ́bí jù bí bàbá tàgàn ló fẹ́ mọ̀lẹ́ ọmọ tọmọ Ìfàkìlẹ́kìtì ni mo fẹ́ dé wéréwéré nílé mọ̀mọ́ mi Ayọ̀ọ́lá Abọ́sẹ̀dé Àṣàbí máa gbọ́ mi gborí kí bàbá tó bí ọlọ́mọ. Èkìtì kété là ń rè o Èkìtì kété là ń rè o. ẹjẹ́ àjọ délé yèmí o. Èkìtì kété là ń rè o. ẹnì ṣó nílé yèmí o. Èkìtì kété là ń rè o. ẹ̀yin gbọ́ Olódùmarè mo délò ní orí mi àfiré mo fẹ́ ṣe wéré délé yèyé mi Ayọ̀ọ́lá tí ń sọjọ́ bìlò ní o. ọmọ olóṣè kan àfẹ̀yìntì ọmọ olóṣè tí ń jẹyàn ìbòbó ńlé bàbá tó ń gbé bí ọlọ́mọ máa ń gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi nílé ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. òkè làwọn bàbá bò nílùú ayé pé bàbá tẹ ní bàbá rojú ogun. ń bá tètè báwọn bàbá rẹ̀ ìlú rẹ̀ ọmọ oníyan oyin ọmọ olókè mẹ́rìndínlógún òkè mẹ́rìndínlógún ọ̀hún ló níṣẹ́ tó ń ṣe lé bàbá tó ń gbé bí ọlọ́mọ máa ń gbọ́ mi gbọ́wọ́ ẹnu mi ńlẹ́ ọmọ ẹkùn tó fi torí ńlẹ́ ọmọ ẹkùn tó fi tìrùtìrù bàbá ta ni ó gbé náà wojú ẹkùn láì ṣàwò nílé bàbá tó ń gbé bí ọlọ́mọ. ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta ìwọ lọmọ onílé ọlọ́jọ́ bí àpá ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà. ìwọ lọmọ olóṣè kan màrún jíjẹ ìwọ lọmọ ọlọ́gbogbo àjínúwó ọmọ alágogo ajílẹ̀ ìjìgbà lẹ́kẹ̀ máa ń gbọ́ mi gbọ́ ẹnu mi Ìfàkèkìtì tí mo wà lọ́lọ́ máa ń gbọ́ o. ọmọ olókè méjì takọtabo lórí ara wọn máa ń dá gọjọgọjọ bẹ́ẹ̀mi bá relé bàbá rẹ̀ kákúnyán kíyàn òun kó má dúró èpo ẹ̀gbà lọ káàró ká bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sínú ńjà ńlá èmi ò ní jẹ̀ka iyán lèmi ò jẹ nílé bàbá ìdọ́gbẹ́ bí ọlọ́mọ yẹyẹ mi Ayọ̀ọ́lá máa ń dá gọjọgọjọ àfijú tí wọjà tí rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ àwọ̀ títò tó mú wáyé àwọ̀ náà ò bàjẹ́ máa ń gbọ́ mi gbọ́ ẹnu mi àbíamọ nínú mi àbíamọ tí ń bójú ọmọ lọ́jọ́ ogún lè máa dá gọjọ. ọmọ láyé mo yín o ńlẹ́ ọmọ asọyẹ́ tí ń sorú lé bàbá rẹ̀ ní àbí sọyẹ́ lọ́yẹ́ ń pa. Happy birthday to you. Happy birthday to you. Abiyamọ.